Ọlọ́run àfi ọjọ́ kún ọjọ́ yìí á lè fi ọdún lórí ní aláyè ẹ ṣe àti àtàwọn ọmọ yìí àdúgbò lọ́pọ̀lọpọ̀ hallelujah. Àwọn kan sọ nípa pásítọ̀ Lábọ̀dé Emmanuel wọ́n dá púpọ̀ I can say it. Mo fẹ́ kọ́ jókòó olórí àwọn ọ̀rọ̀ láti mo fẹ́ sùn. Hallelujah. Mo wá jókòó ọ̀jókòó mo máa sọ òwúrọ̀ àti náà ń sọ láti rẹ̀ pé náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí mo ń gbàdúrà mo sọ fún Ọlọ́run Olúwa yàn fún mi o Ọlọ́run ṣe kí ni o yàn fún mi ní ọkọ tó dá fún mi ní ọkọ tó kàwé fún mi ní ọkọ tó máa jẹ́ kí n ṣe iṣẹ́ ìránṣẹ́ ṣùgbọ́n mo gbàgbé àdúrà kan mo sọ fún mo máa sọ ó yẹ kí n fi kú nígbà tí mo ń gbàgbé Olúwa ọkọ tó mọ̀ gbé mi lọ sí fighting days tó mọ̀ gba sàlámà fún mi tó máa ṣe sọ́lẹ̀ ṣe kí ni kò lè ṣe àmì rẹ̀. Dọ́kítọ̀ sọ́lẹ̀ ṣe sà wọ́n lè ṣe ẹ̀kọ́ ni wá olùwẹ̀ ẹ̀bẹ̀ kò lè ṣe àpárá. Hallelujah. Mo máa ń sọ nínú ilé pé mo gbàgbà dáadáa Ọlọ́run gbọ́ mo yẹ kí n fìyẹ kú bí pé mo yẹ kí wíkẹ́ẹ̀dì sí àgbẹ̀rẹ̀ àwọn jáde ìlú. My husband cannot do it.